ẹ kú dédé àsìkò yìí kábíyèsí. Ẹ jọ̀ọ́ bàbá mi ẹ bá wa dárúkọ yín fáwọn tó wò wá lé. Orúkọ mi ni Ọba Elútidé Olórókè ti ìlú Ilé funfun Ifẹ̀. Ẹ ṣeun púpọ̀. Ẹ jọ̀ọ́ kí lẹ rí sí ètò tí ó wáyé lónìí. Ètò tó dára tó dùn tó lárinrin ni ètò tí àwọn ọba gan fẹ́ òun ni ọba àṣà ló gbé kalẹ̀ nítorí pé wọ́n wà nínú ẹni tí ò jẹ́ kéde Yorùbá kó sọnù so inú mi dùn púpọ̀ láti wà níbí. Kí wá ní nǹkan tí ẹ wò gẹ́gẹ́ bí ọ̀nà àbáyọ sí ìṣòro tó ń kojú ìṣàmúlò èdè Yorùbá lásìkò wa yìí? Ṣé ẹ mọ̀ pé gẹ́gẹ́ bí ẹ ṣe mẹ́nu bá nu lẹ́lẹ́ẹ̀kan ọ̀pọ̀lọpọ̀ ẹbí ni wọn ò ṣàmúlò èdè Yorùbá mọ́. Ẹ̀yin gẹ́gẹ́ bí ẹni tí Ọlọ́run fi sípò bàbá wa ní ilẹ̀ Yorùbá, kí làwọn nǹkan tí ẹ wò gẹ́gẹ́ bí ọ̀nà àbáyọ sínú ìṣòro tá a ti wà nínú ẹ̀ báyìí? Ọ̀nà àbáyọ ni wípé kí àwa òbí ká máa fi èdè Yorùbá kọ́ ọmọ wa ní gbogbo ìgbà. Ká jẹ́ kí wọ́n mọ̀ wípé Yorùbá dára púpọ̀ torí pé àṣà Yorùbá nínú gbogbo èdè Yorùbá nínú gbogbo èdè àti àṣà Yorùbá ló dára jù. Òun ló ní àpọ́nlé tó dára jù. Òun ló ní ẹwà tí àwọn òyìnbó gan tún wò wá pé àwọn fẹ́ràn èdè wa púpọ̀ tí wọ́n tún ti ìlú òyìnbó wá sílẹ̀ Yorùbá láti wá kọ́ èdè wa àti àṣà wa èyí tó jẹ́ pé àwa dùn ò kà sí. Wọ́n fi àkókò ìrọ̀ gbogbo àwa òbí àwọn àgbààgbà Yorùbá àwọn ọ̀dọ́ wa nílẹ̀ Yorùbá láti gbé èdè Yorùbá lárugẹ. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o. Àṣẹ Ìdùmarè. Ẹ jẹ́ bá wa dárúkọ yín lẹ́ẹ̀kan sí i. Orúkọ mi ni Ọba Elútidé Olórókè ti ìlú Ilé funfun Ifẹ̀. Ẹ ṣeun púpọ̀. Ọba